gbogbo àwọn gómìnà pátápátá ní ilẹ̀ Yorùbá ti ṣe ìpàdé ogun o láti kọjú ìjà ogun sáwọn Fúlàní darandaran pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ogun Àmọ̀tẹ́kùn tá a ní ilẹ̀ Yorùbá tiwa. À ń pọ̀rọ̀ yìí lówe ìmọ̀ tí ń padà wá ná ronú báyìí. Igi gogoro mágùn ni lójú àtòkèrè láti ń lọ akọ̀ àlọ́ látòkè ó ti ń wá padà gún wa lójú nítorí àìlè lọ sóko àwọn àgbẹ̀ ní ilẹ̀ Yorùbá bíi ìpínlẹ̀ Ògùn, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́, Èkó àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun ló jẹ́ wípé àtijẹ àtimú ló dẹ̀tí kẹ báyìí táwọn àgbẹ̀ àròkọ sọ̀rọ̀ tí wọ́n lè lọ sóko nítorí àwọn Fúlàní darandaran. Èyí gangan ló mú àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà wọn náà láti ṣe ìpàdé onípàjáwìrì lóní kánmọ́nkébé tó sì jẹ́ ìpàdé ìgbáradì sílẹ̀ fún ogun láti kọjú àwọn Fúlàní darandaran wọn náà pẹ̀lú ìrànlọ́wọ́ ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Bẹ́ẹ̀ mọ̀ wípé kójú má rí bí gbogbo ara lóògùn rẹ̀. Ọjọ́ tọwọ́ ẹni bá sì tẹ̀kú dà báyìí náà là ń bèrè ikú tó pa bàbá ẹni. Ariwo tí Sunday Igboho pa lọ́jọ́ kìíní àná àtàriwo táwa akọ̀ròyìn pa lọ́jọ́ kìíní àná òun náà ló ti ń padà wá ṣe ìjàmbá fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá báyìí. Lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti ń lérò wípé bóyá ayọ̀ ọ̀lẹ ní ilẹ̀ Yorùbá tí wọ́n sì mọ̀ wípé àwọn Fúlàní darandaran ni wọ́n lé àwọn àgbẹ̀ wa kúrò ní oko. Kì í ṣe wípé wọ́n lé wọn kúrò ní oko nìkan ṣo, wọ́n dá wọn ní gbèsè, kódà wọ́n ṣe ìkọlù sí àwọn abúlé àti àwọn obìnrin wọn. Oúnjẹ wa wọ́n ló ní gegere. Gbogbo àwọn oúnjẹ tí wọ́n ń gbé wá láti apá àríwá ilẹ̀ wa ìyún lókè ọ̀yà ó wá di wípé kí wọ́n máa fowó gegere sí i. Látayébáyé láti mọ̀ wípé ìrẹsì ní máa ń wọ́n ju ẹ̀wà lọ nítorí pé ẹ̀wà a máa gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà lápá àríwá ilẹ̀ wa. Ẹ̀wà tí wọ́n wá ń gbìn lápá àríwá ilẹ̀ wa tó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò kọ́sítọ́ọ̀mù kò tẹ́ ẹ̀sẹ́ni tó máa sọ wípé wọ́n ń lé ẹ̀wà òun náà ló wá wọn lóní gegere. Lówe là ń lùlù àgídìgbò ọlọ́gbọ́n ní ju ọmọràn ní mọ́. Ṣé kì í ṣe wípé àwọn Fúlàní darandaran wọ̀nyí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi ebi pa àwa tá a wà ní ilẹ̀ Yorùbá ni lọ́nà àti lè máa sẹ́mi lé wọn. A lè máa kó gbogbo owó oògùn ojú wa ká máa fi ra oúnjẹ jíjẹ lọ́wọ́ wọn níwọ̀n ìgbà tí àwọn àgbà aróko sọ̀rọ̀ tiwa tí wọ́n bá láǹfààní láti lè wọnú oko mọ́. Nínú ìpàdé tí àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí ṣe òun náà ni ó ṣe tètè mú wọn láti pe àwọn alámòjútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn ìyún àwọn kọmíṣánná ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún náà wípé ẹ wá a ò gbọ́dọ̀ fi yanjó ya àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí kì í ṣe bíi pípamọ́ ó ti ń fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa súnmọ́ ìyàn. Àfi dandangbọ̀n kí gbogbo ẹ̀yin kọmíṣánná fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn yìí kẹ́ ẹ ṣe ìpàdé kẹ́ ẹ sì wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ láti wá jábọ̀ fún àwọn gómìnà padà lábẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí. Èyí náà ló tètè mú àwọn kọmíṣánná ọ̀hún náà láti tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ògùn, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Èkó gan ni wọ́n jọ ṣe ìpàdé láṣepapọ̀. Kọmíṣánná Ebenezer Bolúwadé, kọmíṣánná Bolú Owótọ́mọ, Ọláyàtọ̀ Àríbò, Babátọ́lá Fásẹ̀rù, kọmíṣánná Ọlásùnkànmí Ọlálẹ́yẹ kódà òun náà wà níbẹ̀ kọmíṣánná fẹ́tò ọ̀gbìn ti ìpínlẹ̀ Èkó tí ò ráyè wá òun gan rán aṣojú rẹ̀ ní ọ̀gbẹ́ni Emmanuel Audu láti ṣojú ìpínlẹ̀ Èkó. Èyí gangan ló mú wọn fẹnu kò wípé àwọn ṣetán láti pèsè ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ lọ́pọ̀ yanturu fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò ọ̀gbìn lọ́pọ̀ yanturu bíi àgbàdo, atarodo, tòmátò, pòtétò àti àwọn ẹ̀fọ́ lóríṣiríṣi. Tí wọ́n sì ṣèlérí wípé ètò ààbò yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa láwọn oko wọ̀nyí wọ́n sì tún ṣetán láti dáàbò bo àwọn àgbẹ̀ wọ̀nyí. Ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran ti wá kúrò lọ́rọ̀ àná nítorí àkóbá tó ń kóbá wa ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣo ni wọ́n ń jẹ ń bẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà gan àjẹjẹtúnjẹ lọ̀rọ̀ àwọn Fúlàní tí gbogbo wa ń jẹ ń bẹ̀ báyìí. Yìí náà ló fi mú àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòló
ìyún NSCDC táwọn náà tètè gbé ìgbésẹ̀ tí wọ́n sì kéde wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ wípé wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn àtinú àti ìta láti lè mọ bí wọn yóò ṣe máa ṣe ìdáàbòbò àwọn àgbẹ̀ àti oko wọn tí wọ́n lé ní ẹgbẹ̀rún kan ní iye ni wọ́n ti dà sí gbogbo àwọn agbègbè kéréje ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún náà ṣe tọwọ́ iléeṣẹ́ ọ̀hún náà wá tí olú iléeṣẹ́ ọ̀hún náà tó wà nílùú Àbújá ni wọ́n sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò NSCDC tí wọ́n ti dà sóde yìí ni wọ́n yóò máa ṣe ìdáàbòbò fún gbogbo àwọn oko pátápátá o lọ́wọ́ àwọn tí wọ́n ń kẹran wá jẹko lọ́sàn-án ni tàbí lóru. Tá ò bá sì gbàgbé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ àròkọ sọ̀rọ̀ lẹ́mí wọ́n ti lọ sí lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkọlù èyí tó ṣẹlẹ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn sí àsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé báyìí ni wọ́n ti sọ iná sí o. Kódà àwọn ìyàwó àwọn àgbẹ̀ yìí làwọn Fúlàní yìí ni wọ́n mú wọlé tí wọ́n sì ń ṣe kò tọ́ pẹ̀lú wọn. Àwíwíwí afọ̀fọ̀fọ̀ ìjọba àpapọ̀ wọ́n ketí ọ̀gbọ̀nyìn sí wa ni o. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbònú NSCDC Babawale Afọlábí ó mà sísọ lójú rẹ̀ o tóun náà tún tẹ pẹrẹmọ́ wípé lára ohun tó ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni lára ohun ọ̀gbìn èyí tí ó ti ṣàkóbá fún ohun jíjẹ. Ohun tó wà nílẹ̀ fún jíjẹ kò tó iye nǹkan tá a fẹ́ jẹ o. Òun náà ló fi mú tí gbogbo nǹkan tó fi wọ́n ló ní gógó. Bẹ́ẹ̀ sì rèé àwọn Fúlàní darandaran wọ́n kọ̀ láti lè jẹ́ kí àwọn àgbẹ̀ àròkọ sọ̀rọ̀ kí wọ́n padà sóko wọn ní ìlú tó lọ́ba tó níjòyè. Ní báyìí àwọn gómìnà ni wọ́n ń retí èsì látọwọ́ gbogbo àwọn kọmíṣánná fọ́nrọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn láti lè mọ ọ̀nà táwọn náà yóò gbégbá o nítorí pé àwọn náà sọ wípé àwọn ti ṣetán báyìí o láti gbójú agan pẹ̀lú àwọn Fúlàní káwọn sì lejú kòkòkò mọ́ wọn. Níbi ìpàdé àwọn gómìnà òun náà ni wọ́n yan gómìnà ìpínlẹ̀ Èkó gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá lẹ́yìn ìpapòdà gómìnà àná ní ìpínlẹ̀ Ondo arákùnrin Akérédolú. Abẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kó dákun kó dábọ̀ o kó fún àwọn gómìnà wọ̀nyí ṣe bí wọ́n ṣe ti jí kiri lójú oorun ẹ̀ṣẹ̀ wọn báyìí o tí wọ́n sì ti mọ gbogbo ìlà lórí àti ìlà kọjá tí àwọn ènìyàn ń là kọjá tí wọ́n ti ń rí wípé ọ̀rọ̀ ọ̀nù ń yàbọ̀ kì í mọ̀ ń sọ̀rọ̀ ẹnìkan ó ti wá kan gbogbo wa báyìí. Kédùmarè kó sì bá wa ṣe àtúntò ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ̀yin olólùfẹ́ wa o ẹ mà ṣe o bẹ́ẹ̀ ti ń gbọ́ wa tẹ̀sí ń wò wá jákèjádò àgbáńláyé. Ẹ má gbàgbé ẹ share rẹ̀, ẹ subscribe, ẹ drop comment yín sábẹ́ comment section, ẹ tẹ notification bell fún àwọn ìròyìn síwájú sí i àti àwọn ìtàn àdáyébá ní ilẹ̀ Yorùbá lórí ìkànnì yìí.